ọlọ́jọ́ bí òní ó kú oríire o. ọdún yìí àsán ẹ̀jú ti tẹ̀ sí lọ. ọba olóró tí mi olúwa ṣe lérè ìlú fẹ́mi lọ́ba ìgbà ọdún kan ni o. àdìbò tún dá mọ́dún ká tún wà lálàáfíà ìgbà ọdún kan ni o. ó dẹ̀ ní ká tún wá jẹun. ọlọ́jọ́ bí òní ó kú oríire o. ọdún yìí àsán ẹ̀jú ti tẹ̀ sí lọ. ọba olóró tí mi olúwa ṣe yìí ọlọ́kọjọ́ bí kẹta ìgbà ọdún kan ni o. àníbò tún dá mọ́dún ká tún wá lálàáfíà ìgbà ọdún kan ni o. ó dẹ̀mí ká tún wá bùtà ó dẹ̀mí ká wá bùtà. ọlọ́jọ́ bí òní ó kú oríire o. ó kú oríire ire o. ọdún yìí àsán ẹ̀jú ti tẹ̀ sí lọ. ó tún dẹ̀mí lágbára Elédùmarè ọba àṣẹ la máa ṣe. olúwa ṣe lérè ìlú fẹ́mi lọ́ba ìgbà ọdún kan ni o. àdìbò tún dá mọ́dún ká tún wà lálàáfíà ìgbà ọdún kan ni o. ó dẹ̀mí kó wá jẹun. oníbèṣe ọ̀n bá wá ẹkú ọdún òní yéwà lápapọ̀ à ń kí ọkú ọdún o. oníbèṣe kábíyèsí ẹkú ọdún o. yéwà lápapọ̀ à ń kí ọkú ọdún o. ìgbà ọdún kan kádé pẹ́ lórí ọba wa. yéwà lápapọ̀ à ń kí ọlọ́mọ lọ́kọ̀jọ́ bí abàrí onílùú oró. ọmọ onílùú kan ìlú kan ọmọ onílùú kan àgẹ́gẹ́. èyí tẹ̀lé rò ó gbọ́dọ̀ jó ọlọ́mọ ló bá wọn jó. wọ́n lọ́mọ lọ́ta odò ọmọ aró dẹ́dẹ́ wọ́n mi. wọ́n lọ́mọ alálàká wọ̀rọ̀ kan tó fi kún mẹ́fà tó jàre lépo. nígbà tá a lápá ṣe wọ̀rọ̀ kan lè lépo yá níbẹ̀ ṣe. olóró tì mí ṣé wọ́n lọ́mọ bá a fẹ́ mọ́ fẹ́ jóyè. ìwọ lọ́mọ adélẹ́jọ́ láòyìnbó ọmọ bá alámúlíkù. adájọ́ mú tiẹ̀ dá ọba gbélé jẹ̀rán kẹ́tù. bàbá omi yálé ọmọ asádé dẹ ó ṣàtì bàbá ẹlẹ́kẹ̀. ìwọ lọmọ erin jogún ọlá. ọmọ àdáná kó ṣọwọ́ ìjà rọdúrọdú. ọba fún mi kẹ́ tó rìn dẹ́ndẹ́ lójú òkú. ọmọ iwájú ọlọ́kọ̀ ní sòwò èèyàn ọlọ́kọ̀ wá sí gbígbá lẹ̀kẹ̀. òkìdí gídé ọlọ́kọ̀ wá tàn yẹ́bẹ́yẹ́bẹ́ lójú omi. ọmọ tinú àtẹ̀yìn wá ọlọ́kọ̀ àtàn yẹ́bẹ́yẹ́bẹ́ lójú omi. èrò tí ọmọ yìí ló ń gbowó ọkọ̀ lọ́wọ́ ìṣẹ́rí. ẹ̀yin lọmọ ọlọ́kọ̀ tí ó gbọ́dọ̀ sanwó ọkọ̀. ẹ̀yin lọmọ onílù kan gẹ̀gẹ̀gbẹ́. ọmọ ìlú kan ìlú tọmọ ẹ̀rọ gbọ́dọ̀ jó ọlọ́mọ ní báwọn jó. ọmọ ògbó múlẹ́rọ̀ mọ́jà lẹ́kàn. ọmọ ògbó kájà kárọ̀ yọ. ká mẹ́ni tó tọ́ bá jẹ nínú wọn. ọmọ ògbọ̀rọ̀ gbọ́rọ̀ létí. ìwọ lọmọ ògùn gbàrọ̀ jàfẹ́ tí kò là wá lé. ìwọ lọmọ ráàmù tí ìwọ. ìwọ lọmọ òrókòrókò bọ́ọ̀ fújà lẹ́kùkùté. ó yẹ wá gbọ́ọ̀ fújà lóbìnrin. ìwọ lọmọ ifá kò tó níyà. owó kò ló tọ́ bá jẹ. ìwọ lọmọ agúnlóye bí òyìnbó. agúnlẹ́yìn ju ọkọ̀ ayaba. ìwọ lomiwẹ̀ lódò lọ́jọ́ sí tí gbogbo ohun bí akán lọ yọwọ́ ṣẹ́. tó ń pè tèmi ni ó gbà tèmi ni ó mú. ìwọ lọmọ lọ́ta odò ọmọ aró dẹ́dẹ́wọ́ mi. ìwọ lọmọ olówó àgbàjọyè. Prince Olúsàámú àyíbáwá mọ̀ tán bá ń bèrè ẹni tó ń kọrin. Prince Olúsàámú lèmi ń jẹ́. Dr. Moruf Olíde ló ní kí n ṣe. alóníbèṣe ọba wa ẹkú ọdún òní òun. oníbèṣe ọba wa ẹkú ọdún òní. yéwà lápapọ̀ à ń kí ọkú ọdún o.